Ah, kódé ó ní àáta ìkòtó. Mọdé ní tewé adé, mo bọ̀ ní ti ọ̀rọ̀ àbọ̀. A kí ẹ̀yin ará ilé, a kí ẹ̀yin ọmọdé, a sì kí ẹ̀yin àgbà. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní bọ́mọdé ò bá jó bí àgbà ò jóyè. Ẹ̀yin ọmọ wa, a kí yín púpọ̀, a sì fẹ́ kí ẹ máa fọkàn bá eléyìí lọ. Ó ṣe pàtàkì kí ẹ máa sọ Yorùbá kẹ́ ẹ sì máa fàfòkò mọ́ òkun ẹ̀yọ. Yorùbá kì í sọ̀rọ̀ púpọ̀. Tí Yorùbá bá ti sọ̀rọ̀ díẹ̀, yóò sì fi òwe gbé torí pé òwe yìí ó kún fún ọgbọ́n àti òye tó pọ̀. Òwe kékeré lè tún nítumọ̀ ńlá. Ètò Yorùbá pọ́nbélé yín lógbòde àṣàmú kọ́lẹ̀mí jẹ́ Táílolú èjìrẹ́ ọmọ ajẹja bí onígèrè. Àwọn òṣónú wọn kì í béjìrẹ́, àwọn onínúure ní bẹ́dùn. Ètò Yorùbá pọ́nbélé yín ló tún gbòde. Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ọ̀gìnìtì, ẹ kú ọyẹ́, ẹ kú ooru, ẹ kú àsìkò yìí, ẹ kú sànmánì yìí. Àwọn akẹ́kọ̀ọ́ mi ń bẹ lórí ètò lénìí. Látapá ọ̀tún, ẹ dákọ yín fáwọn èèyàn. Orúkọ tèmi ni Abíọ́lá Àyìnlá. Orúkọ tèmi ni Adémọ́lá Àkànbí. Orúkọ tèmi ni Mobọ́lájí Àlàdé. Ẹ káre, ẹ̀yin lẹ́ẹ̀ máa wá, èmi lẹ́ẹ̀ sì máa bá. Àkàrà kì í kúkú sunkún ẹ̀kọ, a ní fojú sun ẹkún ara wa. Lónìí, òwe náà ní gùn rárá. Ọkùnrin aráalẹ̀ Tápà kan ni àṣeyọrí rẹ̀ ń bí àwọn èèyàn nínú. Wọ́n ń ṣe kèéta rẹ̀, wọ́n ń ṣe lára rẹ̀ púpọ̀ nítorí pé ó ń ṣàṣeyọrí nínú iṣẹ́ tó ń ṣe. Àjèjì ló jẹ́ ní ilẹ̀ Tápà lásìkò yìí. Ìlara ìwà pọ̀ débi pé wọ́n ń wá ìṣubú rẹ̀, wọ́n sì ń wá bí ọlá rẹ̀ yóò ṣe dínkù. Níjọ́ kan, làwọn aráàlú bá pètepèrò. Wọ́n pé bíríkótó, wọ́n pé bíríkòtò ni wọ́n bá lọ bá ọkùnrin aráalẹ̀ Tápà yìí pé kábíyèsí ń pè ọ́ lọ́yọ̀ọ́ o, kábíyèsí ń pè ọ́ lọ́yọ̀ọ́ o, kábíyèsí ń pè ọ́ lọ́yọ̀ọ́, Aláàfin ń pè ọ́, ikú bàbá yèyé ń pè ọ́. Lọkùnrin ará Tápà yìí náà bá fa ọ̀rọ̀ yọ, ó ní ọ̀wù bá a bá fẹ́ rẹ́ni jẹ ká wí, èwo ni tó bá ń pè ọ́ lọ́yọ̀ọ́. Eléyìí wá gẹ́gẹ́ bí ìtàn tó dòwe tí mo fẹ́ kí ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi mú dání lénìí. Tí ènìyàn bá ń gbìyànjú láti ṣèlara àbí láti fi ẹjọ́ yín sùn àbí láti fi ọ̀rọ̀ yín lọ àbí láti dẹ́rùbà yín pẹ̀lú nǹkan tí ẹ lórí ẹ̀sùn tí ẹ ṣe, nǹkan tó yára jù tó gbọ́dọ̀ yára sí yín lẹ́nu láti sọ ni pé bá a bá fẹ́ rẹ́ni jẹ ká wí, èwo ni tó bá ń pè ọ́ lọ́yọ̀ọ́. Ẹ wí bẹ́ẹ̀. Bá a bá fẹ́ rẹ́ni jẹ ká wí, èwo ni tó bá ń pè ọ́ lọ́yọ̀ọ́. Ẹ wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. Bá a bá fẹ́ rẹ́ni jẹ ká wí, èwo ni tó bá ń pè ọ́ lọ́yọ̀ọ́. Ẹ wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. Bá a bá fẹ́ rẹ́ni jẹ ká wí, èwo ni tó bá ń pè ọ́ lọ́yọ̀ọ́. Bó la ṣe é lò gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Àbúrò rẹ àbẹ́gbọ́n rẹ ní kó fún un ní búrẹ́dì, ó wá fẹ́ fún un. Ó wá ní nǹkan kan tó ti ṣe ní ibì kan tẹ́lẹ̀ tí ó sọ fún màmá rẹ, tí ó sọ fún bàbá rẹ. Tó wá nítorí pé ó fún un ní búrẹ́dì òun, ló wá fẹ́ lọ sọ fún bàbá àti màmá ní pé wá ní àyín. Ọ̀wù bá a bá fẹ́ rẹ́ni jẹ ká wí, èwo ni tó bá ń pè ọ́ lọ́yọ̀ọ́. Báyìí ni a ṣe é lòwe. Àwọn ìtumọ̀ ọ̀rọ̀ náà òwe. Ìrẹ́jẹ, kí ni ìjẹ́rẹ̀jẹ? Kéèyàn fẹ́ fi ọ̀là àlùmọ̀kọ́rọ́ yìí gba nǹkan tí kì í ṣe tiẹ̀ lọ́wọ́ ẹlòmíì. Ọba ń pè ọ́ lọ́yọ̀ọ́, ọ̀rọ̀ yẹn ní ó yé èèyàn, ṣùgbọ́n láyé ijọ́ bí wọ́n bá ní Aláàfin ránṣẹ́ pé yẹ ikú pọ̀ ń tọ̀hún. Ẹ gbọ́, bí wọ́n bá l'Aláàfin ránṣẹ́ pé yẹ ikú pọ̀ ń tọ̀hún, kéèyàn yá tètè kú kíkó tó pa. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá fi gbà pé ọba ńlá kì í ṣe pé gbígbà lásán, wọ́n mọ̀ ní pé ọba ńlá tí ìfọba jẹ, ó ní Aláàfin Ọ̀yọ́ jẹ́ nínú gbogbo ọba. Ẹni tí Aláàfin bá ṣe ránṣẹ́ sí, àbàmọ̀ kíkó ọmọ pò nítọ̀hún kó tó kíkó tó dé. So ní ọkùnrin náà fi sọ pé àbá fẹ́ rẹ́ni jẹ ká wí, òun tó bá ń pè ọ́ lọ́yọ̀ọ́. Ìrẹ́jẹ, kéèyàn fẹ́ gba nǹkan ẹlòmíì mọ́ tiẹ̀. Ọba ń pè ọ́ lọ́yọ̀ọ́, ìdẹ́rùbà ni pé olórí àbí ìjọba ń pèèyàn láti fi dúnkokò mọ́ ni, òní jẹ́ bẹ́ẹ̀.
nǹkan tí a sì lè fi wé ní àsìkò yìí nìyẹn. Kí a tó lọ lónìí, wọ́n fi ewì dájúdánu kan síta fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ fi tó mi létí àbí fẹ́ mú dá mi lójú pé ẹ gbó lẹ́nu, ẹ gbó láyà, ẹ sì gbó lójú, ẹ máa gbà lẹ́nu mi kẹ́ ẹ sọ dorin. Aṣọ funfun má funfun ní funfun kí funfun mọ́, ó sì lè funfun ní funfun kí funfun jù. Ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi jẹ́ ẹ lè wí. Aṣọ funfun má funfun ní funfun kí funfun mọ́. Àkànbí, wí tiẹ̀ kí n gbọ́. Aṣọ funfun má funfun kí funfun mọ́. Aṣọ funfun má funfun ní funfun kí funfun mọ́, ó ti lè funfun ní funfun kí funfun jù. Ọ̀káyẹ̀láyé ó gbìyànjú, ẹ̀mẹ́ta ló sọ. Aṣọ funfun má funfun ní funfun kí funfun mọ́, ó ti lè funfun ní funfun kí funfun jù. Àkànbí tún gbìyànjú. Aṣọ funfun má funfun ní funfun kí funfun mọ́. Ó ti lè funfun ní funfun kí funfun jù. Ta ni ó sọ lẹ́ẹ̀mẹ́ta? Aṣọ funfun má funfun ní funfun kí funfun mọ́, ó ti lè funfun ní funfun kí funfun jù. Aṣọ funfun má funfun ní funfun kí funfun mọ́, ó ti lè funfun ní funfun kí funfun jù. Aṣọ funfun má funfun ní funfun kí funfun mọ́, ó ti lè funfun ní funfun kí funfun jù. Aṣọ funfun má funfun ní funfun kí funfun mọ́, ó ti lè funfun ní funfun kí funfun jù. Aṣọ funfun má funfun ní funfun kí funfun mọ́, ó ti lè funfun ní funfun kí funfun jù. Ọ̀káyẹ̀láyé ó gbìyànjú, ó yá jẹ́ gbogbo ọjọ́ sọ. Aṣọ funfun má funfun ní funfun kí funfun mọ́, ó ti lè funfun ní funfun kí funfun jù. Aṣọ funfun má funfun ní funfun kí funfun mọ́, ó ti lè funfun ní funfun kí funfun jù. Aṣọ funfun má funfun ní funfun kí funfun mọ́, ó ti lè funfun ní funfun kí funfun jù. Ilé Ajẹjẹ Òjé Ìbàdàn nílé bàbá mi, ọmọ Olúyọ̀ nílé mi, ọmọ Ajẹ̀míjẹ̀ kára wọn, Ìbàdàn mọ́jà dé kára wájú lẹ́rú, ìlú Òjó ìlú Ìbíkúlé olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ológun, èmi lọ́ọ́ máa bí ṣòkòtò ogbóṣù mẹ́fà ilé aláró ọ̀gbọ́dọ̀ fa ìkòrò ọ̀gbọ́dọ̀ sọnù. Àsọbàrí òkè ìtùlú ọgbà àsọbàrí ni mí, agbóru níwájú ológun, búrẹ́gúdúgbẹ́ ni wọ́n fi ìbò ológun, àgùntàn bọ̀lọ̀jọ̀ ni wọ́n fi ìgbà àsọbàrí. Ó dàbọ̀.